أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله ربي زدني علما رحمك الله تعطيك الله ويزل له بالك ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه حق قدره وامتداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. Adukwani odoluwa awa iso olom awa abu olom kulo lodo a shaitani eni eko eni egbe ni oruko oluwa oba ala anujulo alada koke oba ologo julo aladayari ike adupe fun ore to se fun wa pe o tun so wa di eni bi ko ba se nkan kan mi to je pe je n so wa na ni se eni na ma to ta ma ma dupe si gbogbo jama adupe lori re fun wa atoroke fun aswaju eda na Muhammad sallallahu alaihi wasallam ẹni tọ́lá wọn lásìkò gbogbo ayé tó sì ríṣẹ́ náà jẹ́ kò fi ṣègbè kò fi ṣàbòsí tó bá dé pé yìí nìkan náà lọ́ba ṣe fún wa ó tó ní tá a máa san gbèsè tá a máa tọrọ kí àtìkè fún
alekun yanu re kama bo se olohun ati muhammad sallallahu alaihi wasallam kikana kama duru ya na muhammad nika ko kari awon ara ile awon ebi re alabalugba awon olutelila na re titi di ojo alkiyama amin alaafia oluwa ibukun oluwa ore agenje tan oluwa ti gbogbo aye ma lasi panpo pe albarka ni n je koma ba nkankan wa lokunrin ati lobinrin lomode ati ni alagba wa onile ati ni alejo akilawa pe aku akoko yi ati bi oju ojo se ri ni ibi kankan olohun ko salekun aanu re alekun bukun re ati alekun adoji re fun kankan wa aki gbogbo ẹyin jama wa ti ajo se bayi lori eto yi ti ẹnde pẹlu wa ti ajo n lo ni ori afẹfẹ ni gbogbo igba olohun alaanu julọ ologo julọ ti o ba ni se nkankan yin lẹsan re ati gbogbo ẹyin ti ẹ tun ma dẹyin wa lori eto lalẹ yi gbogbo yin naa ni a ki baba wa afagba baba wa aladi agba àwọn òbí wa àwọn ọmọ kéwu wa àwọn alábàlùpà wa àwọn olùtẹ̀lélànà wa àwọn ọmọ kéwu wa ọlọ́run dákun báni kẹ́ wọn kọ́ gẹ̀ wọn kọ́ yọ́nu sí wọn kọ́ gbàgbọ́ wọn àti gbogbo àwọn àlùfáà wa tí a jẹ gbèsè fún tá a máa ń tọrọ àdúrà fún pátá látòkè délẹ̀ láàyò ẹnìkan kálẹ̀ nù wa ọlọ́run báni kẹ́ wọn kọ́ gẹ̀ wọn. Bàbá alẹ́dí àgbà tí wọ́n bẹ láàrin wa lé ní àfisọ́hùn lọ́hùn wọ̀rọ̀ ààrùn ọlọ́run bá ní kẹ́ wọn kọ́ bá ní sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti gba àtàgbà wọn ọlọ́run dákun bá ní dáàbò bó má jẹ́ kankan dàrú ńbẹ̀ àárín wọn àtàárín wọn ọlọ́run àwọn tí wọ́n fara bí àwọn àfẹnubí gbogbo ohun tí bàbá fẹ́rẹ̀ fún wọn jàmá ni ẹbí ni ọlọ́run má jẹ́ kankan bàjẹ́ ńbẹ̀ ولا لا إله إلا الله ولا محمد رسول الله ولا صلى الله عليه وآله وصحبه وسلم awon ti won bi en ko kan wa ti won be ni waju olohun olohun ba ni ke won ko ge won lati ri baba ma to ki se agba ti tana o fi ka gbogbo awon agbalagba be ta ma to ro fun ka ti gbogbo le yo ba ka ti gbogbo aye ni awon ti bi en ko kan wa ọlọ́run bá ní sí wọn lẹ́rù kẹ́ àwọn tí wọ́n sẹ́kù láyé náà àwọn tó bí wa látọ̀rọ̀ bàbá ọmọ tó fi ṣe àgbà tèyí bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ìlú ìjìbò àfisọ́ ọmọlọ́ wọ́rọ̀ ààrùn ọlọ́run bá ní sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run mọ́dé àwọn gírígírí mọ́dé gba ọ́dà mọ́ wọn lọ́wọ́ àtàgbà àti gba wọn ọlọ́run dákun mọ́dé kankan bàjẹ́ ńbẹ̀ ọlọ́dẹ muhammad ọlọ́run àtàwọn gbogbo àwọn jàmọ́ àwọn tá a máa tọrọ fún ọlọ́kọ́ bá ní bàbá ẹ̀ kọ̀ọ̀kan gbogbo àwọn àyíká pátápátá gbogbo àwọn fúlàfà àfà mi fadilati sheikh abdulrasaq salahudi agboola baálẹ̀ ọlọ́nkí ọbaní pẹ̀lú wọn kọ́bání kọ́ wọn jù báyìí lọ ọlọ́ àwọn ẹni ọlọ́run àti gba àtàgbà tí wọn náà ọlọ́ni dákun mọ́díkà kan bá jẹ́ ńbẹ̀ ọ̀làlá ilaha ilàbọ̀ ọ̀là muhammad rasulullah àtàfẹnubí àtàfarabí àtàwọn tí wọn bí wọn pẹlú àtàwọn tó bí wọn ti ń bẹ wọn jọ lọnà ìbánisẹ kẹ wọn bisimilah kulu wọlọ ìnà àtọ ìyà. ní alẹ́ yìí ètò wa oní àní alhalakotu famina páàtì kẹjọ níbi ẹpisódù àkọkọ tí a ń bá lọ nípa ọrọ tọhárọ kìtàbù tọhárọ ni a ń bá lọ nínú tíra tí ajọfin nabi tàwùdí fún alhakam mímbolo kìlmarọmi lisheikh abdulrahman abdullah bon abdulrahman alibashami ọlọmọba ni salikun kí a ti gẹ fún àwọn afáwọn náà wọn ni pẹlú wọn.
نعم أني أديسي تي آدم في نجوني عليه كنت لقيا بسينو أديسي تالي أما إبيري كاوا توش جاسي بيا تشوكا سي تحليل أني أولي لدولي انتي أصدر نيكو أورو ألاجا تبا ديكو أني أصدر نيكا سي تحليل أني عليه كوسيونو إن شاء الله تريا بكي أما جماوة qui ont été en train de se faire en train de se faire en train de se faire en train de أجي أوان الفاوى الشيخ عبد الحميد أوان لاجو واسي أريدوني أجو جمع تيمبوي الشيخ عبد الحميد أبيولا الشيخ عبد الحميد عبد اللطيف أبيولا أوان لاجبو الأدبي الأزهري خريج جامعة الأزهر نوا من كلية الشريعة والقانون قسم الشريعة الإسلامية ونوا تباري أولا فيكواني أدوجما نيوري توبيك جيان بالو فضيلة الشيخ محمد كمال الدين شخصيته الخلقية من أبسوني أدوجما تنبوي كلهم كفوا عليهم جو إبانا الله ولا ساجد على دولهم ولا لا إله إلا الله نعم gẹ́gẹ́ bí a ṣe sọ wípé èyí tí a kọ̀kọ́ rí sí ní èní tí a fẹ́ yànnàná òun náà ni ibi tí a bá ọ̀rọ̀ wa ti sí níjọ́ òní àwọn àbéèrè ti wá wáyé ní orí rẹ̀ ní ọlọ́kan ọjọ́ kan ní ìbéèrè tó ti wáyé ní orí rẹ̀ a wá pa gbogbo ìbéèrè pọ̀ a rí pé bí oríṣi méjì náà ni ó ń padà kú sí àrí polisi méjì ló ń padà kú sí so yóò jẹ ká yànnàná rẹ ká sì fi àdísì tòní náà le táfi ráńdọpù prógáàmù wa kọlọkọ fún ọ ní ẹmí àti àlàáfíà a sọrọ nípa àdísì ẹlẹẹkẹjọ ní ọjọ wednesday tó lọkọ tá a fi sọrọ nípa ajá tọkẹnu bọnu abọ omi ìdájọ ti ń bẹ fún abọ àti omi tí ọkẹnu bọ ò ní asọrọ bá níjọ òní ta yànnàná àdísì náà ní bí ọlọrun ṣe fi yé wa ma torí ẹnìkan ò kí ń ma nǹkan tán àmọ bí ọlọrun ṣe fi yé wa ma àti ètò ọlọrun ní kí làákàrẹ ó sì tún ń gbé ò ní asọ kọlọrun kí ọsàmọnà iwájú báyìí lọ náà ìdájọ ti ń bẹ fún irun ajá lára aṣọ tí ọba wà lára aṣọ èèyàn tí ṣé o lè fi kírun àbí o lè fi kírun ṣé o lè fi kírun àbí kò lè fi kírun so ẹnìkan béèrè ìbéèrè yìí bẹẹ ẹnìkan béèrè náà àwọn jama wa ti mẹ́mí pé ibi tóun ti ń ṣiṣẹ́ ọ̀gá àwọn sin ajá so inú yàrá tí òun sùn yìí náà ni ajá ń wà ǹjẹ́ òun lè kírun ní inú yàrá yìí àbọ̀ òun ò lè kírun àti pé bí ọwọ́ òun bá tiẹ̀ kan ajá yìí ṣé àlùwàlà àwọn já àbálùwàlà àwọn ọjà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun nù tí wọ́n béèrè ìbéèrè tí wọ́n tún béèrè tí ó tún jọ bẹ́ẹ̀ tàbí ní apá kan mọ́ra àwọn jọra wọn náà ni pé ààyè tí ajá ń sùn sí ṣẹ̀kún àti tẹ̀yìn náà jọra wọn pé kì í ṣe yàrá tí ajá ń sùn sí máa ààyè tí ń sùn sí ìran tí a bá kí níbẹ̀ ǹjẹ́ anírun àbá anírun àti kí báwo ni a sì kí ìran náà ìbéèrè tó tẹ̀lé
onani bere kan fun pe kini dajo ke yan gba jamu eh yen pe ofo mu aja ko gogo mama ko funu findo pe adambo adu lo wa fowo ti nje ti fowo kara aja yi njoja adu alabi ati pe nje eni to gba ajamu yi nje gbe ti wa lowo re abara re nka won bere yi ta ba sapo a ri pe ojo ara won so ibere mi to tele ti o ma general dct ni so a ma yan na je na papo nisin lati bo sunu adise ona ni oro nipa ologbo irun ologbo lara tabi ibe ti a tin kirun so awon bere ti o wa ni waju wa ohun niyi ki awon ara mo so ni eyo kokan akoko ka kirun nibi ti a ja n sun si ka mo lati be nibi ti a ja ba sun si ka kirun nibe idajo re nipe jama n ba wa lo idajo re pe ibi ti a ja n sun si tabi inu yara ti a n sun ibe naa ni aja n sun kini idajo be kini idajo irun lati be won ni akoko ti a fe ka mo ni pe a ti so pe abo ti aja ba ki enu bo o dandan ka fo lemeje ki ebe o wa nbe pelu akoko ṣugbọn n to ti ka fe gbe lati be ni ko le ba yiwa dáadáa àmọ omi tó wà kùnú abọ gangan ṣá lè lo àbá lè lo ẹni pa ti sọrọ omi tí ẹgbẹ kó sí ní orí tó bá jẹ kílà chaini tá a ti sọ òdi wọn tí wọn pè ní kílà chaini pé omi tí ọba ti tó lítà kan tó bá kéré sí lítà kan àmọ omi tó bá ti tó lítà kan lọtọ pọ ǹjẹ omi wọn a lè lo odi ọ̀nà àyàn ká fọrọ abọ bẹẹ nígbà méje ká fi ẹ̀bùn fọlá pọpọ pẹlú ọrọ tánà muhammad sallallahu alaihi wasallam tó ti sọ fún wa pé nígbà tí ajá bá ti kọnu bọnú abọ ọkàn wa ntí ọ máa mú kọ máa má ni pé ayin yàtọ̀ ṣe lẹ́hu sábà amarat ká fọ ní ẹ̀mẹjẹ òlẹ́hu náà ìtura ká kọkọ lọ jẹ́ pẹ̀lú ẹ̀pẹ̀ mọ́tàfà kan alẹ́ àwọn afá àpanupọ̀ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n abọ́ tí ajá wa kẹnubọ̀ yìí kagbe lọ́kọ̀ọ̀kan láàyè júùsù àlùwòrò minhajjal iná kábùlà ìràkàtì àlùmá àlẹ́dẹ̀ fíhí wà gọ́sìlẹ̀ ìsábà àlẹ́ tí ìfi abọ́ tí ajá kẹnubọ̀ ń gbọ́dọ̀ fi ṣàlùwàlá àfilẹ́yìn bàtà bá tó fọ́ ní ìgbà méje tá àmọ́ tá a bá ti fọ́ táwọn òtítọ́ ká fi lu abọ́ bẹ́ẹ̀ sí àlùmọ́lá àkọ́kọ́ nù ẹ̀ẹ́kejì ó ní pé omi tó wà kùnú rẹ̀ tó bá ti ju kílà chẹ́yìn lọ tó bá ti lè ju omi lítà kan sí méjì lọ a lè fi lu bẹ́ẹ̀ sàlùmọ́lá padà àmọ́ tó bá ti kéré sí i a lè fi ṣe àlùmọ́lá má rò pé ó ń yé gbogbo jẹ̀má níta àgbà lérò pẹ̀lú gbólóhùn pé bí èèyàn bá fi bí ajá bá kẹnu bọ omi tàbí pé bóyá inú ajá tàbí mú rẹ ó náà ni pé ìbámu sí àdìsá ní muhammad sallallahu alaihi wasallam tó ti fi ń yí wa kí bájá bá ti kẹnu bọ abọ omi wa káfọ nígbà méje èyí ni àwọn akọ àti wọn panupọ pé gbogbo ara ajá ẹgbin ni làwọn fi ń ṣe ẹrí ṣùgbọn fama aṣọba adé wà fún àwọn obìnrin náà kúmá àmọ́ n tí ajá fẹnu lálẹ́ ni àbí ọ̀fẹ́ kan ara sọ wa ni eléyìí báyìí kọ́ falẹ̀ ayéǹdìs ayé amẹ̀nìhùmá ndàmàǹyára tọ̀hárà tó ṣàárò wà lè jẹ́sà dìmínì o kàlímàlì kíyà wà lè hànàbíyà àti bí tí ajá fẹnu kàn lẹ́lẹ̀ tàbí ajá fẹnu kàn wá lára eléyìí ò tí ì já àlùwàlá wa lé ọ̀dọ̀ àwọn tí wọ́n panu pọ̀ pé ajá fúnra ara rẹ̀ gan irun ara rẹ̀ kì í ṣe ẹgbin gẹgẹ bíi mọ màálìkí àti mọmọ àbú hanifa èyí tí àfàwà sheikh ibnu taymiyyah táwọn náà fara mọ bákan náà
فتكون الصلاة صحيحة في ذلك الثوب يروى صبي أبيروى يبي تباتي تتلي لولي تاكيمو أني نمبي وعلى تلك البقعة من الأرض ولا إعادة على المصلي حينئذ ẹni tó kírun bẹ́ẹ̀ kò ní dáhùn rẹ̀ padà ó mo rò pé àlàyé yìí jẹ̀má ṣùgbọ́n nù yàrá bínísbẹ̀tì lẹ́gùrúfà àlẹ́tì yẹ̀ẹ́nà mọ̀fí alikẹ́lì ṣùgbọ́n nù yàrá tí ajá ń sùn gangan fàyídà kánà ni mohapti kùsàlẹ̀ mati amin báwùlì wàrí ìkíhí wà ní àwùjíhìmá mímà wà nẹ́tìsùn fàṣọlá tó fi ha sọyé ha. Nígbà tá a bá ti rí pé ibi tó sùn sí kò sí ìtọ́ ńbẹ kò tọ̀ síbẹ̀ tàbí àágùn rẹ̀ ò sí níbẹ̀ léyìí tí àwọn àáfáà kan tó panupọ̀ ní àwọn afẹ́sìn pé àti ìtọ́ ajá àti àágùn ara rẹ̀ ẹ̀gbin ni tí ọba ti sí ńbẹ mímọ ìhùwà nẹ́dìsùn nínú nǹkan tá a pè lẹ́gbìn yìí fàṣọlẹ́ àtúfẹ́ aṣọ yìí ha kákìrun níbẹ̀ ọlálàáfíà dáadáa ìpínlẹ̀ máa gbọ́ olùbéèrè ti ń bọ́ wa ibi tí ajá ń sùn tá a bá ti ní dájú pé ibi tá a ti fẹ́ kírun kò tọ̀ síbẹ̀ tàbí kì í ṣe pọ́n láago síbẹ̀ so alẹ́tọ̀ láti kírun níbẹ̀ ká sọ̀tẹ́ bí a bá tún wá tẹ ìtẹ̀lé lórí àti lẹ́tọ̀ láti kí irun ní irú àyè yìí mọ̀ pé ìdáhùn ìbéèrè alákọ̀ọ́kọ́ tí ọlọ́run bá ní kó yé oníbèèrè torí àwọn náà máa wù wá báyìí. Ẹ tó padà kọ lẹ́tà sí wa padà tí ọba tó wáyé tó ẹ jẹ́ ká mà ká tún lè ṣe àlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á bèrè lọ́wọ́ wa nípa ọ̀rọ̀ alájà yìí náà òun náà ni pé ẹni tó fọwọ́ mú ajá ṣùgbọ́n kì í jẹ́ kó fínnúfínnú fọwọ́ mú un ó ti ṣàmì ọ̀làtá ajá wa ń bọ̀ adùn àwa fọwọ́ tì í ìjálù àlá rẹ̀ jábí. Náà ǹjẹ́ ẹ̀jẹ̀ máa ń gbọ́ wa ẹni tó fọwọ́ mú ajá ọ̀fọwọ́ ti ajá àbọ̀wọ́ fọwọ́ ka ajá bí gáírì kọ́sìtì kì í jẹ́ kó gbà ní ẹkún fẹ́ fọwọ́ májá gangan so tàbí bí kọ́sìtì tàbí ó ti wá dà ní ẹkún fẹ́ fọwọ́ gba ajá mú tọ ǹjẹ́ àgbàlá rẹ̀ jábí wọ alíjẹ jésù lẹ́mì ìjẹ́ ni tí ọ̀fọwọ́ ka ajá ìjọ ti di ẹlẹ́gbẹ̀ẹ́ bí ìdájọ́ rẹ̀ ò jìnnà rárá. Ìkútàlẹ̀ fàlùfọ̀kà àwọn àfa àgbààgbà wọn yapa ẹnu á fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ kálukú sọ tiẹ̀ nípa ìrùn ajá pé ṣe ìrùn ajá ìmọ́tótó ni ọmọ ni àbí ọ̀má mọ̀ pé jẹ̀má wà pẹ̀lú wa àwọn àfa àgbà ń kálukú sọ òye rẹ̀ yẹnìkà ẹmọ ká ìyapa ẹnu bóyá ká má máa lo gbólóhùn ọkọ ẹnu àwọn àfa ìyapa ẹnu òun kálukú jọ náìmà. Wọ́n fi mọ̀ ara wọn ìjàmọ̀ nígbà pé àwọn àáfàá jọ fi kéde o wọ́n jọ fi mà wọ́n jọ fi han ara wọn ìrìnà pé àwọn àáfàá yapa ẹnu sọ ẹsẹ ẹnu wọn ò kò ní bẹ́ẹ̀ ni ẹnu wọn sì kò ẹnu àwọn àáfàá kò ìfọ̀tà bá ní àwọn àáfàá yapa ẹnu ìgbà kọ́mọ̀mọ̀ sáàdì bá mi lọ́dọ̀ àwọn èèyàn wa ká mọ̀ pé àwọn àáfàá fi ìmà wọn fi han ara wọn ní agbọnrin bẹ̀rù ká máa lọ jìnnà lórí ẹ̀ so lórí ọ̀rọ̀ pé irun ajá ìjẹ́ ìmọ́tótó ni àbí ẹ̀gbin a rí pé àní wọ́n fi mọ̀ ara wọn lórí ẹ̀ tọ̀ kí ni wọ́n fi han ara wọn. Wọ́n fi mọ̀ ara wọn lórí pé àwọn kan lọ síbi pé irun ajá ẹ̀gbin ni wọ́n lọ síbi pé irun ajá ẹ̀gbin ni àwọn kan sì lọ sí pé ibi irun ajá ń kọ kì í ṣe ẹgbin irun rẹ ṣe ẹgbin torí náà tí irun rẹ bá ń bẹ lára aṣọ èèyàn àbí ọwọ èèyàn kan tí irun rẹ wá jámọ èèyàn lọwọ kò tí ì gba àlù àlájẹ lọdọ àwọn tí wọn sọ pé irun ajá kò kì í ṣe ẹgbin nínú àwọn tí wọn ní hanafi abalimalikiya àfáà wa àgbà ìmáàmù hanafi àti bàbá wa àgbà ni ìmáàmù maliki ní táwọn lọ bí ni pé inú ẹ gbà wá tí àlùfáà wa ahmad tí wọn gbà wá pé ilé àtọ àárọ ti ṣàárìhì wípé irun ajá kọ ọmọ dáadáa pé kì í ṣe ẹgbin àlekarun ajá kún ẹgbin tó lè já àlùwàlá so ni ìmọ̀mọ̀ máa ní kí àti àbúrò kànífà àwọn lọ
بويله داس بي خلافا للشافعية والحنبية والحنابلة الذين قالوا بنجاسته أسيب كفراسي وسيدي أراما بلورتي ألفا واقبا ألفا واقبا بجيت إمام الشافعي أو الشافعي أتي النبلة تي أمو شقي إنو أجانكو إبن لدو تيتيوا إدريكا Ima fiti wo olagbara die de mantiko ati bijo kalkuba wa yan ma ton se oro bawo ndaje se se ri nbe so imam shafi'i ati imam hanbali imam ahmad hanbali rahima allah lamba yansubu bo won atani atani keji mi ta won lo ni pe nkan yi nko iran ada ke se egbin ta ba wa wo oro mejeji àtàwọn tí wọ́n sọ pé ẹ̀gbin ni àtàwọn tí wọ́n sọ pé kìí ṣe ẹ̀gbin a rí pé ó ní àlàyé díẹ̀ nínú kí lè àlàyé tún nínú tí a fẹ́ ṣe ẹ má bínú jẹmọ ẹdákun. ẹdákun tútù mi ní ọ̀dọ̀ wa díẹ̀ ni ẹ má bínú tó lé lọ. tọ́ ó ní àlàyé díẹ̀ nínú àlàyé tó ní pé tábàwò tí àwọn méjèèjì yapa sí pé àwọn kan ní ẹ̀gbin nínú ajá àwọn kan nínú ajá kìí ṣe ẹ̀gbin àwọn àmọ́ ṣàlàyé báyìí pé tó bá já sí pé irun ajá tèèyàn fọwọ́ kàn kìí ṣe ajá tó lómi lára tómi ń bẹ lára rẹ̀ tó tutù tàbó ti làágùn tó ti tutù tí ìbá ṣe bẹ́ẹ̀ láàyè tó rò lámìsì eléyìí ò kó nira kankan báyìí ni tó fọwọ́ kàn án láyé kòtòwòdó a kò gé àlùwàlá rẹ kú rárá kò gé àlùwàlá rẹ kò bá àlùwàlá rẹ dé rárá wàlẹ́ ayò afẹ́rọ aláṣọ àtẹlẹwòdó ìtẹ̀fàk àlùwàlá rẹ sì lálàáfíà dáadáa ó lálàáfíà dáadáa pẹ̀lú panupanu àfa ni pé ajá tí kò lo ara rẹ òtútù tí ẹ jẹ pé ara rẹ gbé wá fẹ kọjá ọdún yẹn bí yẹn sẹkẹ yẹn wá fọwọ tí àbí ọfara gbáyàn ọfara kàyàn lára wọn ni irú ajá bẹẹ irú ilé báyìí àlùwàlá tèèyàn ṣe nígbà wọn ní máa kí fún yẹn àlùwàlá yẹn lálàáfíà kò sì já ó lè fi kírun ọ̀ràn yẹn àti náfìlà kò sì tí ò lè fi ké ṣùgbọ́n tó bá lọ já sí pé káànà mọ̀ bùlú lẹ́nu ìgbà yìí tó bá já sí pé mi ti wà lára ajá yìí ó ti tutù tàbí ó ti làágùn tó tutù lọ́dọ̀ àfàwà hanafi àti maliki àwọn nìkàtàlì kalẹ̀ àyẹ̀dọ́rù mahama kẹ́ni zoro bó ti wulẹ̀ kó rí tó ara rẹ̀ tutù ni o ara rẹ̀ gbẹ ni o àwọn òsè farco láàrin méjèèjì pé ọ̀kan lọ́ba àlùwàlá jẹ́ ọ̀kan ọba àlùwàlá jẹ́ atara rẹ̀ tutù atara rẹ̀ gbẹ méjèèjì ni ó lọ akí àwọn àfàwà asheikh almodé imam shu'aib ahmad al-yerefi al-adabi ọkà àbọ̀sọ́lẹ́tò akéèyà wa ìdáyà tọ́nà wùmí ẹ̀ka àbọ̀sọ́lẹ́tò ọlọ́wọ́n bá pẹ̀lú yín. náà imam malik àti imam hamba àti hanafi rahimah umullah àwọn ní àyídà aráda yìí tutù ní àgbọ̀gbẹ́ni méjèèjì bọ́wọ́ èèyàn bá kan aráda tọ́gbẹ tàbá aráda tó tutù ọ̀kankan ọba àlùwàlá jẹ́ ńbẹ̀ وعند الشافعية والحنابلة تتنجس اليد ولا بد من غسلها لو امام حنفي اتي امام الشافعي اتي امام حنبلي اواني توبا جاسي بي على جاي وا توتو ايا وا فوو كان اريك بوبو وان بانو بو لوري كي توبا جاسي بادا تي كولومي لالا اتفقوا على صحة الوضوء في هذه الحالة بوغو àwọn afa mẹrin ni panu po lori pe to pa ja ti ara re otutu ara re ogbe yen si lalu ala yen wa fowo kan to aida o wa mutaamid tabi o wa bigair qasdi ni pe o ma ma bo sesi ni o wa fowo kan abada ifara kan lara iru eni be nko won ni la yu'athir ala sihhati wudu'i kò sí nǹkan kan tí ajá tó fara kan yìí tàbí ohun tó fara kan ajá tó fẹ́ sí la ṣùgbọ́n tó bá já sí pé ibi tí wọ́n ti wá yapa ẹnu ni pé tó bá já sí pé ajá yìí ara rẹ̀ tutù pé omi ń bẹ lára rẹ̀
ìyẹn wá fọwọ́ kàn ìyẹn wá fọwọ́ kàn imam malik àti imam hanafi àwọn ní atótutu atọgbẹlódò táwọn ọkàn kan ọba ìwọládé ṣùgbọ́n imam shafi àti imam hanbali àwọn ní irú ọwọ́ bẹ́ẹ̀ ó ti ọwọ́ nìkan ọwọ́ nídìlẹ́gbẹ̀ẹ́ ó ti ní dọ̀tí wọlé buda mi ga sílẹ̀ ha a sì gbọ́dọ̀ fọ ọwọ́ náà wà fi kúlẹ̀ àwọn lẹ́yìn after lamsi alasẹ́ hakiri odò ọwọ́ àtútù ni o ọgbọ́ ẹgbọ́n kan ọgbẹ́ ni o alu alaarẹ̀ ń bẹ dáadáa ọwọ́ mi kan soso tí wọ́n ti ṣàlàyé ni pé àwọn imam shafi àti imam hanbali ni tọ́ba já sí pé ara dá ètò lèèyàn fi fọwọ́ kàn kéèyàn tún ọwọ́ yẹn fọ dáadáa kó tún ọwọ́ fọ àmọ́ àlọ́ alárẹ̀ ńkọ́ ó ní àlàáfíà o rò pé àti ṣe dáàbò bẹ́ẹ̀ àṣeyílà nísìn gbogbo òbéèrè bẹ́ẹ̀ ẹni tọ́pọ̀ ẹni pọ́nà méjì náà ni ọlọ àdètí dáhùn méjèèjì ní sókè mo rò pé ọlọ́ni kí dàmú ọgbọ́ wáyé lórí àárín yìí ẹ wá jẹ́ ká bọ́ sórí hadithriyaw hadithi titoni ta pè ní hadithi ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú tíra tí amúdání yìí kọ́lọ́hún kí ọkọ̀ wà máa ṣe kó sì ṣe àmọ̀nà wa lórí tí abàdún wí ní ẹ̀mí ọ̀làlá ìlàhà ìlàlá kọ́mọ́jà sèwé kó sì má jẹ́ ká ṣe sọ. Anna Muhammad sallallahu alayhi wa sallam hadithi afẹ́ka lónìí ni hadithi afáwa ni afáwa àgbà àbí kọ̀tádà tí wọ́n gbà wá rọ́bì allahu ta'ala anhu ọlọ́run bá ń yọnu sí wọn. Gbèrè àkàmọ́ ìbínú ìjàmbá tọ́ àní àbí kọ̀tádà hadithi afẹ́ka ìwá látọ̀dọ̀ bàbá kọ̀tádà rọ̀bí allahu ta'ala anhu ọlọ́run ọba àlekè ọlá kọ́bà ní lọ́jọ́ yọnu rẹ̀ kọ́bà ní lọ́jọ́ lé wọn lórí wọ́n ní anna rasulallah dájúdájú anna muhammad tọjọ́ sí ọlọ́run táǹtẹ̀lé sallallahu alayhi wa sallam kọ́ọ̀lá anábìsọ fìlẹ̀hẹ́rọ́tì nípa ọ̀rọ̀ olóńgbò anábìsọ kankan nípa ọ̀rọ̀ olóńgbò kí lọ́ wáá wí ó ní ìnáha làyíṣàtì bíi nadsin olóńgbò yìí ṣe nǹkan ẹ̀gbin ìyẹn pé olóńgbò kìí ṣe ẹranko ẹ̀gbin ìnáma híya mínà pọ̀wá fínà aláìkọ́m torí pé inú àwọn ẹran tí ń faraàrò yìí àtọ̀wá fínà tí ń faraàrò ni tí máa yí ni ká tí ó jìnnà sí ni tọ́jú ní bàgbé ẹni ni olóńgbò wà akọ̀rọ̀ jẹ́ olùhàrúbà àwọn mẹ́rin ni wọ́n gba àdìsí wa gbogbo àwọn aláfa àdìsí wọ́sọ ahàhù tẹ̀rẹ̀mẹ́sì wàbùnà ọ̀zọ́ìmà àfàwà ibùnà tẹ̀rẹ̀mẹ́sì àti àfàwà ọmọ ọ̀zọ́ìmà àmídìdì ṣe àgbéyẹ̀wò àdìsí náà ìjọba ni wọ́n ṣàtúnṣe rẹ̀ àwọn àpẹẹsẹ àdìsí wọn ọ̀gbádùn tẹ́lẹ̀ ni wọ́n ṣàgbéyẹ̀wò rẹ̀ wọ́n gbéyẹ̀wò kan tó gbé dáadé pé ṣé àdìsí tó dáa ni àbádìsí tí kò gbádùn náà àdìsí gángan fúnra rẹ̀ tẹ́mání kí ni dáadáa rẹ̀ àdìsí ń sọ ihò ni àdìsí tó lálàáfíà dáadáa ò ní àdìsí yìí bákan náà lọ́dọ̀ afáwa ìmáàmù buhari ó ní àlàáfíà níbẹ̀ afáwa dárúkọ ní ọ̀làlàáfíà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ náà nínú àwọn àdìsí yìí lọ́dọ̀ afáwa tẹ́rẹ́mẹ́sì àti afáwa ọ̀kọ́ẹ́lẹ́ àdìsí tí a sì ń sọ yìí nínú àwọn gbólóhùn tí a fẹ́ mú jáde nínú àdìsí yìí ó náà ni gbólóhùn àlẹ́hẹ́rọ̀ gbólóhùn olóńgbò ti mẹ́ńbẹ̀ bí kásìrọ̀ lè áhì pẹ̀lú ká fún àràfin àti mẹ́ńbẹ̀ ní kásìrọ̀ wọ́tẹ̀ṣídé dòrò àyè ká sì fún àràfin rọ̀ ní ṣẹ́dà so pẹ̀lú táàmù àdúgbò ti mẹ́ńbẹ̀ tí ó máa gba kásìrọ̀ ń já sí pé híyàlì ó ń fa nàlẹ́kẹ́ tọ́t àbò olóńgbò lànàbí ń sọ̀rọ̀ ọba ń bẹ̀ pé tẹ́bà ní hírọ̀t àbò olóńgbò nù so òun ni ìtọ́jú àbò nínú àwọn olóńgbò tí
ana siologi ni nile yoba ana bi so be pe intinje ologbo e ma da hiratu abu ologbo ni jebe na binatsin chamba ni binatsin bi fatih al jimi bi binajasin bi fatih al jimi kafu mti munne patia wa fiha lughat dibdu tahir onani loda won luga onani nkan to je ode keji mo toto ni pe nkan to je doti to je pe idoti ni won pe ni najas pe egbe ni eleyi to gbodo inna ma ti membe inu be min adawati taqid ni pe inna ma inna be alfu taqid ni so dakhalat alayha ma fakaffat an al-amal ma towo beuna mejeje wan du lori pe en se da lori ise kan pe en ya en fi ope si ise da ni se meji e pe en fi saraye fun wa pe nkan tan so bo atele yo mo ajo ara won pe innama tim me en saraye ni pa pe olopo tan so yo o yato si eran abegbe tori pe hiya mina tawafina aleikum nto so di nti se nke mi o na na to je ma ja si pe a je pe olongbo nko o si ninu ere mi kelima atawafina pe awon ti nti ro kreka mi na la fi lo kelima tawaf pe awon kreka ile oluwa atawafina inu awon eranko ti ma ro kreka yi ti faru ni won ni wa jama tawaf jamu ni fun kalima tawaf wa huwa man yakthuru tawaf wal jawlan wa huwa al khadim una ni inta man lo kan yi fun pe eni nbe na tawafina pe huwa min tawafina pe eni nbe na won ti ro kreka ni en ti o jina si ni una le ni ti a ri ni gbogbo gba eni ti a ri ni gbogbo gba ẹ̀ntọ́ ẹ pé yẹ́kẹ́sìrò tó wà gbogbo ọba ní lọ tí ń bọ̀ tí ó jìnà sí ni àwàlẹ̀jẹ̀ òláàní ìyẹn pé ẹ̀ntọ́ ẹ pé ìrìn ẹsẹ̀ rẹ̀ kò jìnà sí ni wọ́n wà káàdì láàmà pè ní gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ tí a máa ń sẹ́ tí ó pé tò sí wa níwà pé tábà ní ọmọ ká yọ sàyẹ yọjú sí wa. Ẹ má bìnrin dákun. Ìjíǹjẹ́ àtọ̀wá fínà ń pé nta máa ń lo kẹ́lìmọ̀ ìpínlẹ̀ tó ẹ pé à ń rí ní gbogbo ìgbà ní òrèkóòrè tí ó ti jìnà sí ẹni tí a máa lo gbódò yìí fún un. Bákan náà tí wàá nìkan tá a fà nínú àwọn àkílẹ̀ àwọn nǹkan tí a fà nínú àdìsí tí àkàtàn yìí àdìsí ní muhammad sallallahu alayhi wa sallam tó fi yé wa pé olóògbò nǹkan kò sí nínú ẹran ẹ̀gbin tàbí kò sí nínú ẹran àdọ̀tí. Ìdọ̀tí àwọn aṣọ èkèyí sì dọ̀tí pé ká jẹ o kò sínú ẹran àdọ̀tí pé tó lè jẹ́ àlùwàlà wa tàbí tí a lè má torí rẹ̀ ta ni tá àwọn torí rẹ̀ ṣe ìmọ́tótó kan tí irun rẹ̀ tàbí ara rẹ̀ bá kàn wá ní ara àdìsá níbi tó sọ máa pé ìnáha láyé sáti mìnẹ́jàsìn kìí ṣe ẹran onídọ̀tí kìí ṣe lẹ́gbìn ìnáma yíya mìnàpọ̀ wà fi nàárí kan inú àwọn ẹranko tí faraaro ni tí máa jí òjìnà sí ni tí máa lọ tí bọ̀ lọ́dọ̀ ẹni ni olóńgbò wà. Níta wá rí mújáde nínú àdìsí yìí àkọ́kọ́ ni pé annalè yẹ rọ́ta láì sátìbí náà ti sin ìfàlẹ̀ ayé ní jesunálẹ́ masáti o áó wọ́lá wá ti fi hi. Ẹ olóńgbò ń tiẹ̀ kò sí nínú ẹran ẹ̀ pé tọ́já sí pé tọ́ba fara kankan kan wọ́n máa jẹ́gbìn torí náà kan gbogbo ohun tí olóńgbò bá fara kàn tàbí gbogbo ohun tó fọwọ́ gbá olóńgbò máa bí gbogbo ohun tó lóńgbò fara kàn kò sí nínú ẹ̀gbìn tàbí ohun tó lóńgbò tẹnu bọ̀ pé olóńgbò tẹnu ẹnu abọ́ omi a ní ìdíkà ìṣẹ̀ máa fọ́ kó tó di pé a fi jẹun. Bákan náà alẹ́ ìlà tó fi dáríkà kí wàá ní ìlà ẹni pé kí ni nǹkan tí a rí àbí kí ni nǹkan tó fà tó wù ú fi jẹ́ ẹ̀rín lẹ́gbìn bí adìní ahàmínà pọ̀ wù àfihàn torí pé ẹranko tí bá ní ibi tí lọ tí bọ̀ ni wọ̀wọ̀ lọ́kọ́ àdìmọ̀ nílẹ́dẹ̀ yẹ kò mọ́ ọ́nà lè kó ìdìmọ̀ àti lùmọ̀ àdó ó sì jẹ́ ọ̀kan náà àwọn ẹranko tí máa dú
ti àwọn tí máa ń lò yẹn ni pé tí a fi ń ṣe ẹnì kejì yẹn ni pé ewé ẹranko bí a fi ń ṣe ẹnì kejì náà lé ni mo gbé jẹ máa gbọ́ dáadáa pé ẹnì kejì mi kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ń jọ̀ wọn á sábà máa sin olóńgbò bọ́tẹ̀ ìjà sí pé inú mẹ́sà ọlọ́run ni pé àwòtọ́ pọ̀ jù nínú àwọ̀ olóńgbò nínú àwòtọ́ pọ̀ jù nínú àwọ̀ olóńgbò láyé white and black ni bẹ́ẹ̀ bá tiẹ̀ ní kọ́lọ̀ mi ọsàn wọn díẹ̀ ó wà ní adẹ́rù ọsàn wọn díẹ̀ àmọ́ àwòtọ́ pé bí ọba jẹ́ funfun yóò jẹ́ dúdú tàbí kọ́ jẹ́ méjèèjì so àwọn míì náà ń bẹ àpé kò sí o àmọ́ sọ àwọn náà wọ rẹ so ẹranko tí a ń sọ yìí òun náà ni ẹranko tá à ń pè ní olóńgbò nínú àwọn ẹranko tó dá sí pé ìmọ̀ ọba ní gbé ni fahiyama anas ìmọ̀ náà vele yìí ó sì máa ń bẹ pẹ̀lú àwọn èèyàn nínú ilé wọn wà ìdá àwọn àníhìn wà àmùtàátì yìí fálà yòó kínú hàn àtàhárùn mìíràn ha kódà bí táǹkó ń jẹ sí àbí táǹkó nǹkan àlò sí àbí táwọn ń sùn gágá sòtí ọ̀rẹ́ páyé tọ́da yìí táwọn èèyàn jẹ́ ń fi nǹkan mí jẹ́ ń ṣe ajá bí òṣìṣẹ́ kan ṣe ẹlòmíì ní ṣẹ̀gá orí bẹ́ẹ̀ ti ń sùn náà ni àjà rẹ̀ ń sùn eléyìí ṣe àṣẹṣẹ bẹ̀rẹ̀ ni kò sínú àádá ẹranko tẹ́lẹ̀ ajá yìí sùn ti olówó ẹ̀ níbi tí wọ́n fi ṣe ṣùgbọ́n ológbò láti pèlè tiẹ̀ ológbò awọ ibi tí à ń sùn awọ ibi tá à ń gbóúnjẹ sí gbogbo nǹkan ni máa ṣe pẹ̀lú wa so ìṣe nǹkan yìí ni àìlà ti ń bẹ níbẹ̀ tí kò fi yàtọ̀ sí ẹranko yòókù tá a níbi sọ fún wa pé láìsá ti gbìnà jẹsìn wà ìnàmà ìyá mìnàtọ̀ wà fínà àlẹ́kùn ìdínú tí a níbi sọ bẹ́ẹ̀ bákan náà àdìsí tí à ń sọ̀rọ̀ rẹ̀ àtàwọn àdìsí tí ó tún jọ́ min àdílẹ̀tẹ̀ lẹ̀kọ́ àìdẹ̀tẹ̀ lẹ̀kọ́ líyà lẹ́kọ́bọ̀rọ̀ inú àwọn àdìsí tí ń tọ́ka ìtàlẹ́pẹ̀ ní kọ́ńdà ńlá tí ń bẹ̀rù àwọn ní oṣù lòfíkè pé alimashakatu tẹ̀dílébò tàìṣe alimashakatu ntọ́jú ẹ̀nìyàn àgbà mi tẹ̀dílébò tàìṣe onáàlú de kárójú tó ọ̀nà àrùn ìpè bí ọba tí ì sí nira àní tí ì rí tí ń jẹ́ ìrọ̀rùn tí nǹkan ọba le àní tí ìrọ̀nà tí ó gbàdẹ̀ adẹ́pẹ́ líle ní ọ̀sáájú tá a fi máa rí ìjọ fún máa dẹ̀ fa ọmọ mi lè bá lu wa bí ha jàálẹ̀ mọ̀lẹ́ mọ́sàtì ì àlẹ́hìnrúwa tọ̀hìrán wà nǹkan ní rọ́tìmá kódà pé ó tutù ọgbẹ́ni pẹ̀lú gbónáà yìí àti pẹ̀lú àwọn nǹkan tí pẹ̀lú àpapọ̀ kọ́ńdà tí a sọ̀rọ̀ bá tán yìí tí wàá ń ṣàfihàn pé kò sí ti ń jẹ́ ṣòro fún wa lára olóńgbò olúfẹsẹ̀ rinlẹ̀ pé olóńgbò tutù ni ọgbẹ́ni kò sí nǹkan kan tí ó jẹ́ ẹ̀gbin ní ara rẹ̀ tó lè já lù aláwa tàbí tí ó lè mú kí a wá máa ṣe ìmọ́tótó mi nípa àlùwàlá tàbí nípa ìbádà wa tọ́ inú nǹkan tí a tún rí mú nínú àdìsí ni pé yukọ́sù alẹ́lẹ́hìnrúwa kúlù máa ṣàbá àhà mínílẹ̀ àyẹ̀wò àmì àti àlùmọ̀kọ́rọ́mà wọ́lákin náà wọ́n ní àwọn àfáà wa fi olóńgbò wọn fi ṣe òdiwọ̀n àwọn ẹranko tó kù nínú àwọn ẹranko tó rí bíi rẹ̀ náà tó rí bíi olóńgbò náà tọ́já sí pé à ń bá gbé à ń sì ń bá ṣe nínú àwọn ẹranko wọ́lákin náà olùfẹ̀yà ti tẹ́lẹ̀ ọ̀hún alhaja ilẹ̀ ìṣẹ̀mẹ́lẹ̀ kàlíbógún wọ̀lhìmá àwòlẹ̀ yomkinu àtàhárùsùmínú kàlífà àr ìwà ń jásí pé olóńgbò ń bẹ nínú ẹranko tó jẹ́ ẹranko tá a máa lò tí tá a ń lò nínú ilé fún nǹkan àwúlò gẹ́gẹ́ bá a ṣe ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí bàáka tàbí gbá a ṣe lè sá fún un bẹ́ẹ̀ ni a lè sá fún ọ̀fán ìyẹn tó jẹ́ ọ̀fán eku èkúté ẹ̀wọ̀n nǹkan èkúté náà ẹ̀rọ èkúté nínú nǹkan tí ọba àlùwàlá jẹ́ ni tí ì bá jẹ́ pé yẹn bá fòògùn eku àti ìnísínú ilé tí èkúté wá tẹnubọ́ bẹ̀rẹ̀ tó lè máa bẹ̀rù pé bó ti fẹnu tó fi jẹ poison kan ọbẹ̀ kò sí nǹkan kan tí ó mú kí ẹjẹ́ pomi tí èkúté tẹnubọ̀ a lè fi ṣe àlùwàlá bákan náà nínú nǹkan tá a rí múnú àdìsí ni pé àwọn àáfàá àgbà látọ̀dọ̀ àìmọ́ muhammed fúkà áfọlẹ̀ hàní abilà wàgá ìrìhìn jẹ́ àìlókùlù máa kẹ́rẹ́nà yóò dọ́rọ̀ kọ́lìkìhìn àlẹ́hìnrúwa àṣẹwọ́rọ̀ mìíràn àyẹ̀wò àmì àti lèmọ̀fọ́rọ́mà wà pọ́ẹ́rì àlèmọ̀fọ́rọ́mà fi hùkìmíhà ìnáhẹ́sì tọ́hárà
àwọn àgbààgbà àfáà lọ́dọ̀ àwọn imam hanbali àwọn gbé wá pé gbogbo ẹranko tí ó bá ti rí ju olóńgbò ó tóbi ju olóńgbò lọ ni tàbó kéré jùlọ ni tó jẹ́ pé àwọn àdájọ́ ti ń bẹ fólóńgbò ní ń bẹ fún ẹranko tí à ń lò fún àǹfààní ni ìdájọ́ olóńgbò náà ni wọ́n gbélé lórí nípa ìmọ́tótó ń patí pé ẹran tó mọ́ ni wàjáwáàzù ni mọ̀láyà mẹ́sàtún wàlúmọ̀bà ṣẹ́rọ̀tì tó sì tọ́ ká fọwọ́ gbé ká bá a ṣeré lóbi jẹ́ pé àfihàn nìkan náà sàhábà ní muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń pè ní abu hurairata erin kan n tó sì sọ di abu hurairata ni pé ó jẹ́ nìkan tó fẹ́ràn kó máa fi kó máa gbólóńgbò mọ́ra kó máa bá a ṣeré olóńgbò wájú àwọn sìn olóńgbò tó jẹ́ ọmọ olóńgbò tó jẹ́ abo ó láìkí kó máa gbé ṣeré púpọ̀ ọ̀pọ̀ tí máa lọ ní máa gbé káàkiri akí àlùfáà wa gbà làgbóńgbó ìrókàn dáadáa sá ọmọ àlùfáà gbà ẹ káàbọ̀ sórí ètò ọlọ́mọba dúpẹ́ fún yín kó bá ní sẹ́yìn lẹ́sẹ̀ dáadáa ní àwọn àfáà ìmàgbàgbà imam muhammad àwọn panupọ̀ pé gbogbo ẹranko tó bá rí bíi olóńgbò yóò gba ìdájọ́ olóńgbò nínú ìmọ́tótó àti pé kì í ṣe ẹ̀gbìn pé a lè gbé mọ́ra yìí bí ẹ̀bá sàgbà látọ́ tó gbólóńgbò tí ń bá a ṣeré kó tó di pọlọ kírun kò bá lu aláre jẹ́ kò sì ní kọ́ kò sì ní máa ṣẹ̀ṣẹ̀ máa fọ ọwọ́ mọ́ ṣùgbọ́n mọ́gbà pé a ní pé ajá àwọn àfáà panupọ̀ pé tó bá jẹ́ pé ìtara rẹ̀ òtútù bá ni bí ẹ̀bá ti sàgbà látọ́ tó fọwọ́ kàn án ó lè kírun kò ní fọwọ́ rẹ̀ ṣùgbọ́n lọ́dọ̀ imam malik àti imam abu hanifa àwọn gbà pé àtòtútù àtọ́gbẹ irun ajá tàbí ara ajá kì í ṣe ẹ̀gbẹ́ tó lè já àgbàlá ṣùgbọ́n imam shafi àti imam hanbali àwọn méjèèjì gbà pé lóòótọ́ ni irun ajá tó bá gbẹ kò lè já àgbàlá èyí tó bá tutù náà kò lè já àgbàlá lọ́dọ̀ tiwọn náà àmọ́ téèyàn bá ti lè fọwọ́ kan ajá tí omi ń bẹ lára rẹ̀ tàbára rẹ̀ tutù dandan ni pé lọ́dọ̀ tàwọn kọ́ lọ fọ ọwọ́ rẹ̀ torí pọ́wọ́ rẹ̀ nìkan ló mú ẹ̀gbìn àgbàlá rẹ̀ kò sí tó mú tó bá wá jẹ́ pé olóògbé tá à ń sọ̀rọ̀ wa ni àtòtutù àtọ́gbẹ èèyàn gbé mára ni ọ̀fara kan yẹn ni ọ̀fẹ́nu kan yẹn ni gbogbo ìlú ìjọba ṣe pátápátá ọ̀tọ́ nítorí pé jawaatu mọ̀lá amasa olùbáṣà ń bẹ fún pé ẹ̀tọ́ ni kí abá olóńgbò ṣeré tàbí ká fi ká gbé olóńgbò mára tọ̀ lọ́dọ̀ gbogbo àwọn àfa fatahalatu hadhihi alhayawanati wa amthaliha amrun ghayru hal aqlihi bizakat ọ̀rọ̀ kan ni ẹ wá rí mímọ́ táwọn apáwọn ẹran yìí mọ́ ipe wọn da ẹ̀kọ́ yìí ṣẹlẹ́gbẹ̀ẹ́ alẹ́gbẹ́ mara kọjálùwàlà kò sọ di ẹ̀tọ́ pé ká máa jẹ́ ohun gbogbo ẹ̀yìn tẹ̀lé olóńgbò àtàgá ẹ̀jẹ̀ ajá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀gbẹ́ ni dúnàbà ni ẹran abọ̀ kan ni olóńgbò náà dúnàbà ni òun náà tó ní eyín ọ̀gá ti fi ń sọ dẹ àwọn ẹranko kan bẹ tí ọ̀tọ́ ní islam kẹ mẹ́tẹ̀ká sí kéwúké ẹ̀dákùn òdìtọ́ lọ́wọ́ ẹ mẹ́tẹ̀ká sí kéwúké bí ìdílárúbọ̀ ọ̀bá sì yé wa a máa ń sọ kò sẹ́nìkan tí màá ta ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn atọ́ máa ń pa ìdílárúbọ̀ wá ẹ̀dákùn òdìtọ́ lọ́wọ́ ẹgbẹ̀rẹ̀ nípa wọn kódà náà àwọn professors ní nàìjíríà tí wọ́n yẹ pé ìdílárúbọ̀ ni wọ́n wà fún ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn gbogbo ẹyin professor wa nàìjíríà iṣẹ́ ń bẹ tẹ́sẹ̀ gbogbo àwọn tí kéwò yìí gbogbo àwa ẹ̀mẹ́dẹ̀ pa wọn gbogbo àwa tí kéwò yìí tó ẹ̀dákùn ẹ̀dí kó kálukọ́ ọmọ ọmọ ìyàtọ̀ láàrin àwọn kẹ́mímọ̀ kọ̀ọ̀kan olóńgbò nǹkan kì í wá sí pé torí pé àti pé kì í ṣe ra bẹ̀gbìn kò lè já lùwàlá kò sí nǹkan kan láwa sọ pé àwa kì í mọ́lẹ̀ àmọ́ pàjẹ́ kì í ṣẹ̀tọ́ ni ká pa olóńgbò jẹ́ yẹn ni pé ìmọ́tótó rẹ̀ yìí ẹ̀gbọ́n kan kọ̀ọ́sọ́dì ẹ̀tọ́ fún wa pé kí á máa pàjẹ́ wa innama al-muradu tahara al-badani wa ma asaba wa lams ìta ń sọ̀rọ̀ ọba papọ̀ mọ́ òun náà ní ara rẹ̀ là ń sọ̀rọ̀ ọba nípa mímọ́ rẹ̀ ara rẹ̀ là ń sọ̀rọ̀ ọba àbí ń tọ́fara kan tàbí ń tọ́fara kan òun náà là ń sọ̀rọ̀ ọba kì í jẹ́pà wá pè ní pé ọba máa ń dìde wàlákìn rọ́jìṣọ́ tẹ̀kìyìdù bí máa tẹ̀ ọmọ bí i àlùbáliwa nínú àyàwó ní àti mọ̀húrọ́mà sàwáhù kẹ́ẹ̀nà kẹ́bíràn lọ́kọ́lọ́kọ́ àwùsọ gẹrù ha lè anahu màmá tọ̀lẹ̀ ilẹ̀ bí káwọlì ìsọdọ̀lọ́hù àlùwọ̀sọ́lám ìnáha mìíràn tó wá fìnà àlẹ́kùn. tọ káwá pa gbogbo àwọn ẹran tá àwọn àmì pọ àwọn ẹran tá pípé wọn mọ gbàdájọ olóńgbò náà ipò tọ gbogbo ẹran tí ń bá ní bí ti ń fara yìí ni gẹgẹ bí àpéjúwe gẹgẹ bí ibi kéèyàn máa sin ewúrẹ so irun ara ewúrẹ kò bàlù àlájẹ kò jálù àlá tó dẹ́ka àwọn ẹlòmíì bẹ́tẹ́ pé tá a máa ń sin ẹran ẹran wọn máa ń sòbójú wọn débi pé
a fi kọmọrin olówó rẹ bí ṣe ń ba kó yàrá náà máa bá a gbọ sí ìta kódà tẹ pé tó bá sàgbà dáadáa ó ti lè fọwọ ti olùfọwọ pamọra gbogbo àwọn nǹkan yìí kò bá àmì ọlá jẹ wá jẹ pé àwọn ẹranko tó já sí pé ẹranko tí ń jẹ tọ wá mínà tọ wá fi náà ni àwọn ẹranko tí ń bá wa gbénu ilé tí èsì èyí tó já sí pé àrí nọọsù nígbàtà rí àyà tàbí àdéhùn nǹkan tó sọ di ẹlẹgbẹẹ fún wa tí yàtọ̀ pé ẹlẹgbẹẹ ni. So èyí ọ̀ máa lọ lórí gbọ́dọ̀ àbẹ́ mahama tó sọ fún wa pé iná ha mínà pọ̀ wá fi náà àrí kan tó yẹn náà sọ̀rọ̀ rẹ̀ ló iná ha ha ò bẹ̀yẹ dọ̀mí ìrọ̀ máa lọ síbi pé iná lè rájà ẹ̀rí olóògùn tá à ń sọ yìí ha ò yẹn dọ̀mí ìrù ti yẹ̀rọ àmì níbẹ̀ ìpè dájúdájú ẹ̀rọ olóògùn tá à ń sọ yìí ń kọ́ mínà pọ̀ wá fi náà àrí kan náà àwọn ọmọ tí wọn kiri ká yín ni ọ̀rọ̀ anábì yìí ló dé ká mọ̀ pé n ti sọ fún wa yìí ni pé kìí ṣe pé rírọ kiri ká kí n rọ kiri ká wà ìta wá ní kò sí inú ẹran ẹlẹ́gbẹ̀ẹ́ yìí kò tí ì sọ di pé àwa lẹ́tọ̀ọ́ láti jẹ́. Náà kó tó di pé a parí ètò inú nǹkan míì tí a tó rí fàyọ nínú àdéhùn lẹ́ni náà ni pé iná ha lè sáké bíi nájẹsìn gbólóhùn yìí tí anábì sọ fún wa pé ẹran yìí ṣe ẹran ẹlẹ́gbẹ̀ẹ́ o dẹ̀lílù aláàtọ̀hárọ̀ ti jẹ̀mí àádọ́ àlìhírà wà bá dání ha wà wọ asọ́fún mi káwọlì màn kọ́sára tọ̀hárọ̀ ti aláṣọ orí ha wà máa tà náà wọ́lá ti o bìnàfsí ha. Gbọ́dọ̀ tá a lè sọ fún akpẹ́rẹ́ yìí kìí ṣe ara ẹlẹ́gbẹ̀ẹ́ kìí ṣe ara dọ̀tí yìí ó ti kó papọ̀ pé àtara rẹ̀ ara gbogbo olóńgbò pátápátá jẹ̀mí àádọ́ àlìhírà wà bá dání ha orí ni ẹsẹ̀ ní gbogbo ẹ̀ òun náà sì ni nǹkan tó fẹsẹ̀ nílẹ̀ ju gbogbo nǹkan tó wá ń sọ fún wa pé ìmọ́tótó rẹ̀ ń bẹ lára nìkan o ṣùgbọ́n omi tó bá mú kù ìpòtò àárọ̀ ti aláṣọ orí a ipe omi tí olóògbé bá mú kù àti ntọ́ jẹ kù so pé òun ni kì í sẹ̀mí wọ́jà alẹ́bàkíyà àjẹsà í nẹ́jàsàtì àjẹsà í nẹ́jàsà wọ́n wá sọ gbogbo nǹkan yòókù di ẹ̀gbin ọ̀rọ̀ eléyìí àwọn ti tẹ̀síìrù fáàmù wọn lórí àdìsá ndé mahama ní ṣùgbọ́n ètò wa arúgbó àtúnṣe àṣọ fún ni pé gbogbo ara olóògùn ní àti gbogbo irun ara rẹ kò sí kankan tí ó jẹ ẹgbin tó lè pa àlọ́lá jẹ. Fa iná hada kìláàfù máa yẹ fún máa yóò fún hamu mi nílò hadir wa kìláàfù máa yóò fún mi ta àlẹ́lẹ́ wa hu wa káwọ́lì yìí mi nà tó wá fínà ilé táwọn sọ yìí wọ́n ti tẹ̀síìrù fáàmù wọn tó ti yàtọ̀ sí àgbọ̀yé ti bẹ̀rẹ̀ nínú àdìsí tí a sọ yìí àtàgbọ̀yé ti bẹ̀rẹ̀ nínú àlàyé tó wá lórí pé iná ha mínà tó wá fínà àlẹ́kùn. Fàtọ̀wáfù mi ń ṣáàni yìí ànyó bá ṣòro àṣìyá bí jẹ̀mí ìbádá nìyí wà àdọ́ yìí níta pé ntọ̀wáfù pé nǹkan rọ kiri káàkà ìtumẹ̀ náà ni pé yọ́ọ̀mọ̀ bá ṣòro ànyó bá ṣòro àṣìyá yọ́ọ̀mọ̀ farakan gbogbo nǹkan yóò máa fara kan gbogbo nǹkan ẹnìkan bá ṣàrà tí mi kì í ṣe bá ṣàrà pé ìbálòpọ̀ ọkùnrin àtòmìnira lẹ́tọ́ nìkan táfìrí pé ìdílárúbá wa jẹnu púpọ̀ ìdílárúbá ó jẹnu púpọ̀ ṣèyá kò rọ̀ ọ́ lágbára kí èèyàn máa gbọ́ yé ẹ̀wọ̀n kan fa iná ha wọ́n ní mi ń ṣá níyì inú ntàpé ní nǹkan tí ń tọ̀ wá kánika pé fa tọ̀ wá pé nǹkan rọ kiri káàkan mi ń ṣá níyì nǹkan ányi yorùbá aṣẹ́rọ aṣìyá yóò máa fara kan gbogbo nǹkan ẹ̀wù nǹkan ányi yorùbá aṣẹ́rọ kurantis mi nǹkan fàbá aṣẹ́rọ ọ̀hún náà ẹ máa ràn lọ́bẹ̀ lálẹ̀ ẹ ǹda pé ányi yorùbá aṣẹ́rọ aṣìyá níbi yóò máa fara kan gbogbo nǹkan pátápátá bí jẹ̀mí ẹ̀rí bàdání yìí wọ àádọ́ ìhì pẹ̀lú gbogbo ara rẹ̀ àtàwọn oríkìí rẹ̀ olùfọwọ́ kan olùforí kan olùfetí kan olùfara kan. So inú nǹkan tá a rí gbọ́ inú àdìsí ni pé gbogbo tí ń jẹ́ ara olóògùn pátápátá tó kéde ìmọ́tótó ni kò lè ba àlùbọ́lá wa jẹ́. Bákan náà inú nǹkan tá a rí mú nínú àdìsí yìí ó náà ni àlùfáà wa ibn abdulbarre àwọn ní filhadithi dalilun inú àdìsí tá a kà yìí wọ́n ní ẹ̀rí kan wà ń bẹ̀ kí lè rí náà ni pé wọ́n ní ala anna ma obi halana itikhadhi fasu orihi tọhìrọ tọhìrọ pé kódà bó gbogbo bá tọ síbi kan kò sí pé dandan pé káìsàn wa máa dààmú lórí ẹ ìtọ olóògbò gangan fún ara rẹ ntọ mmanì yẹn ni pé ọba tọ síbi kan àkàlẹ nù bẹ ká sì máa kí ọrọ tí ó sì kankan tí ọba ìhùwàjẹ ní ààyè yìí àfa wa ibn abdulbarre ni wọn fi hàn pé ẹrí tó ń bẹnu àdìsí ti ń fi hàn wá pé anẹtẹkọọdì e. Anna ma obi halana itikhadhi fasu ori itohiro
Ntolongo muku nomi suru. Ntolongo muku ni nomi. C'est pour mi dada. Ntolongo muku ni nomi. Afa wa ibn Abdul Bari ni kama pe etone onu ama pe alifi salwala. Baya olongo tenu bomi ni pe kama salwala. Li annahu min at-tawwafina alayna. Ni ko ba wa ko tin ro kiri ka wa to si lalafia ni. Wa ma at-tawwafina alayna alladhina yudakhilunana wa yukhalidunana itin dankin tawaf ni do afawa ibn abdul barri rahima allah allah barikewa awon fin yi wa pe omi to lon bo mu kuna ima to to ni ko legbe ninu suru re amuko logbo alifi se alwala to pe ninu era ko tin ro kiri ka wa ni ta won pe tawaf na ni pe o na ni nkan to je si pe yudakhilunana on ba wa wole wa yukhalidunana o sin da ko ma wa adon sin kan ni adon na adon bo ni ede ka sare so yo kan se ko to ri pe a ran do pula le no kan ti ari mo nu adisi mafhumul adil in ta wa gbo yo nu adisi na ni pe yufidu mashru'iyyati ijtinab al ashiya an najasa adisi fi le fa pe a gbo do dinasi gbo awon kan to ba je nke pe lati ka ba fe se ibada wa iza da'at al haja aw al darura ti nkan kan ba wa sile fun wa isere kan wa sile tabi soro kan de toja to da won ni sey awon ma npe adarurat tubih al mahdurat tubih al mahdurat e soro ama so nkan wo de to ta ba wa daruri kan to fe mu wa se kaka ila mo la masatiha to fe mu ka ma fo gba won kan kan mo faye jibu tanazzuh minha gbogbo to ba le ba gbala je o ye ka jina se ere kan de won gbogbo ni npe awon fa ndi ka mo pe gbogbo ta ba ri ko le ba gbala wa je ti ko di akata bi se le kan pe se le to wa fe gbo alu nkan yi o ye ka sora fun nkan yi wa dalika kal istinja gege bi kama taba ya be taba to bil yad al yusra wa izalat al anjas wal aqdar biha ke o be ko pe se ma to to le pa po ya gbe ko lo wo si re ko lo ko fe mu kaka ko ti wa da ko lo wo si re su gba won kan wa yi awon fa fi wa pe ka gbiyanju ka jina si awon kan kokan tabati pe o le je pe yoko ba ilalafia tabe bi se ibada wa ni soki oro olongo ni ati gbo tin ja si pe hadith ta kayi tanna muhammad sallallahu alaihi wasallam ti abi qatada awon wa gba hadith na wa kolon ko ba ni se alekun kekun wa aqada abu daud abu daud na to gba hadith wa tirmidhi na gba nasa'i gba ibnu majah na gba bakana ibnu huzaimah bu wona wa se ibu ibawari wa subahawul albani fi sahihi aljami afa albani wa nasa gbeye wo le pe so lala afia bo lala afia no tira won tan pe ni sahihu aljami kolon ki ba na sale ko ke fun gbo won an abi konta da an rasulullah sallallahu alaihi wasallam qala fi alhijrati innaha laysat bi najasin inma hiya min at-tawafina alaykum hadis bi amen bani alayhi ni jama lokun ati mi obirin ko to baran do pu oro wa ibere ti ero lon bere ni poro olongo kasare mu akọ di pe hadis mi la tu ma mu ni odo mi ti apa fe ma pa lojo sunday ti a do ma pade to eti oribere na bere na ni pe ati solo ni se pe ati solo oro wa pe iran olongo se iran ti o le ba gbara de na bi o ti o le ba gbara de ni eta wa fa pa ko sina ni pe leisa ti be nejas o sin kan ti oba agbara de nbe no kan ti afa wa bo dauda gba wa hadisi wa ni o jira wa pe hadis 72 or 75 so wa tirmizi afa tirmizi na gba wa nasai gba wa ibn majah gba wa gbogbo won ni oba opolopo oro yi wa to si fi han pe anna muhammad sallallahu alaihi wasallam o pesere ni apa pe ntin je olongo ntin je olongo ko yi se nkan ti oba agbala je to an kabu shata bint ka'ab ibn malik anna aba qatada dakhala asaba qatlahu alwudu'a wa ni sama bi hadith na mo pe abu qatada wole fasa fasa kabati lahu wudu'a o si ti ni alona to se tele faja ati hirwatun olubu ka wa de ba wa sharibati mini o eyan pe o ti gbomi alona o gbomi to se alona kale saka o ni saka bati o ti gbe kale o ti gbomi alona to se to se alona kale no abo olubu ka wa de fa'adna ilaha al-ina atta sharibati qalat kabsa ani baba abu qatada yi o wa gbe omo yi olomo yen o gbengbe o wa te abu mi fulongbo olongbo wa mu ninu omi yi ṣugbọn nigba to se bẹẹ tan afa kapsa wọn sọ mọ pe o ni
فرآني أنظر إليه فقال أني أوريك من وهم أنا أوريك من وهم بي كل دوسي تلو تو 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 أو بتو بس على ولا تلو بتوان تنبو فقال أول أوا سبع فهم بي أتى أجمعنا يا ابنة أخي يوما بلومي أوسي مالون تيموسيني أوسي مكلم فلون بلومي موني فقلت نا موني بيني موني كم بتو بس على ولا أني ولون بومي أني فقال أني أبو كتير رسول الله بيك بي إن رسول الله أنا محمد صلى الله عليه وسلم كي كاتلاك ما با أولو سوما يفهم جوكا بي فهم بي إن آلي ساتي بنجس إنما هي من الطوافين عليكم بي أنا بجني كي سيلك بي إلا كي فلا روالي سو يقوم ميكو كافي سالوالا وشين كتير أقدم منو بي نسو كي إني تي ونا بيلي بيلي لواك بي إنو لنبو إن جاء أجا الوالا أدوك أجا الوالا gbogbo àwọn kan yìí ni afẹ́kálọ̀ mọ̀ dájú pé kò sí ń tọ́kọlu irun olóńgbò nígbà tí a bá ti ṣe àlùbọ̀là tán nípa àlùbọ̀là wa tí a ṣe àìdà àfọwọ́ kan ni àìdà òun lọ́ fara kàn wá ni àìdà àgbédání ni àìdà ó fò mọ́ wa lọ́rùn ni bí tí a ti ń ṣe àlùbọ̀là lọ́wọ́ so kò sí nǹkan kan tí ọkọlu àlùbọ̀là wa a sì ní dá àlùbọ̀là padà a sì ní dá àlùbọ̀là wa padà àìdà olóńgbò yọ ara rẹ tutù ní ara rẹ gbẹ ní a sì ní fọ aṣọ wa padà rárá so kí ọlọ́run aláàmìjìnà kí ó ṣe àlékún àánú àtàlékún kẹrẹ àtàlékún mọ́nà rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa níbi tí a dùn lálẹ́ òun náà ni àtọ́ndé yìí kọ́lọ́run plan lọ kó sọ wa ju ọjọ́ sunday tí a tó máa pàdé lọ tí a jọ tó máa yànnàná àdíṣe ẹlẹ́kẹwàá lórí nínú tíra tí àjọ ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kọ́lọ́run kó sí lọ́rùn fún wa ká sì má gbàgbé pé inshallah lọjọ sunday lọjọ friday lọjọ wednesday a tún pàdé òní ni sunday lọjọ wednesday a tún pàdé lórí ètò wa yìí kan náà a pàdé lórí ètò wa yìí kan náà a sì pàdé lọ́la monday lórí ètò àwọn sahaba tí a ń bá lọ a tún mú ọ̀rọ̀ sahaba mi wá ní ọ̀la a tún mú ọ̀rọ̀ sahaba mi wá ní ọ̀la tí a jọ fi nájú láàrin ara wa kọ́lá aláǹdùnà kí ó sọ wa ju ọ̀la náà lọ ọjọ wẹsẹ a sì máa pàdé lórí ètò tàbí ìlàkà nígbòlógbò ìmọ̀lọ́mì tí a ń bá lọ tó bá dọjọ jimá a máa pàdé àfáàwà àgbà sheikh abdulhamid abdullatif abiola al-adabi khiril yami àti al-azhar sharif kùlíyàtú sharia àkànnà kìsmọ sharia islamia a máa pàdé olórí mọdú wa ní ọjọ yẹn pé shakhsiyatu sheikh muhammad kamaluddin al-adabi al-khulqiya a máa pàdé wọn ní orí rẹ kọlọ́n kọsọ àtùgbà náà lọ títí gba náà tèmi àti pẹ̀lú èmi pẹ̀lú yín tá a máa pàdé pẹ̀lú àlàáfíà ọlọ́run pẹ̀lú ìrọ̀rùn ká máa pàdé a kí gbogbo àwọn jẹ̀mọ́ àwa tí wọ́n tó jọ ìwà pátápátá àlùfáà wa rọ̀fíkùnlá yẹmi rahman akínpẹ káàbọ̀ sórí ètò àlùfáà wa sharafuddin adéwọlú àlùfáà wa sharafuddin adéwọlú ẹ káàbọ̀ sórí ètò ọlọ́run ọlọ́run kí ẹjọ́ ìwà lálẹ́ tí àrà ti dákọ yín ọlọ́ba ní pẹ̀lú yín kó wá ní sẹ́yìn lẹ́sẹ̀ dáadáa ibi tí a gbó ni kọ́lọ́ kọ́sọ́ èmi àti ẹ̀yìn ju ọ̀la lọ tá a máa pàdé nípa ọ̀rọ̀ àwọn sọ̀hábà míì tí a tún máa mú wá títí ìgbà náà tá a máa pàdé àlékún ọlọ́run àlékún àánú ọlọ́run àlékún ìyọnu rẹ̀ àlékún àbẹ̀wò tirẹ̀ kọ́ máa bẹ nǹkan إنك أنت التواب الرحيم واهدنا وفقنا لما تحب وترضى يا ذا الجلال والإكرام اللهم يا سامع الأصوات يا مجيب الدعوات المضطرين إذا دعاه واستجب دعاءنا واسمع نداءنا ولا تخيب رجاءنا برحمتك يا أرحم الراحمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Yeah.
Yeah.